Happy birthday to you, Rotimi ọmọ Salami. Akíyọ̀ òkú ọdún, ẹ̀yìn rẹ̀ á ṣe púpọ̀ láyé. Ẹ bá ń pè é lórúkọ tó ń jẹ́ o, Rotimi Salami tí sọjọ́ bí lónìí o, kórí jẹ́ òpẹ́ o, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba, ara pápá lábẹ́ tìbí kìjà lábẹ́ ẹ̀sìn, òjòjò ní pọ́wọ́ o, mo lójòjò ní pọ́wọ́ kọ́ mọ́ sí bá wọn nájà sábẹ́ kókókó láàárọ̀ tá a lè ọmọ wọn lẹ́kọ̀ọ́ àkété ìlú ọgbọ́n o, arómi ìsàlẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀ gbárọ̀ dẹ̀dẹ̀ mọ́mọ́ já o, ọmọ wọn lẹ́kọ̀ọ́ àkété lẹ́pẹ̀tẹ̀ ẹ̀dọ́ agboolé aláya kísá ní tẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ òkú ọjọ́ bí ó ní o, orógbó ló ní kó gbó, òbí ló ní kó bí kú dànù, ara pápá lábẹ́ tìbí kìjà lábẹ́ ẹ̀sìn, ó mọ ọbẹ̀ ìran ọbẹ̀ níbẹ̀ so àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o, àṣòròmòrò mo lásòròmòrò ní ṣàwọ̀ àṣòròmòrò, ọdún tó ṣe lónìí oníjà ṣìmọ̀ lágbára Ọlọ́run ọba, ire ló ní oríire àfìrè, ikú ní bàbẹ́ lòdì àyà fún ọ, àrùn níbẹ̀ lòdì àyà fún ọ, ìbànújẹ́ ní bàbẹ́ lòdì, Rotimi àyà fún ọ lágbára Ọlọ́run ọba, mo wá ní kò gbéra ńlẹ̀ kò dìde ó di pàlọ́ bàbá tó bí ọlọ́mọ, èkó àkété ìlú ọgbọ́n o, arómi ìsàlẹ̀ gbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, arọ́ dẹ̀dẹ̀ mọ́mọ́ já o, ìlú ẹ̀yẹ kìkì àpọ́nlé o, ẹni bá fẹ́ gbìyànjú ajé ẹ pé kí wọ́n lọ rè mọ́ òkun, ẹni bá fẹ́ gbìyànjú ajé o ẹ pé kí wọ́n lọ rè mọ́ ọ̀sà, torí àmọ̀kùn mọ́ọ̀sà àmọ̀kùn mọ́ọ̀sà ló ṣe bókun láti gbọ́n wá o, ìṣẹ́kíṣẹ́ ń bẹ lálákòrò, ẹrùkẹ́rù ń bẹ lẹ́yìn ìgbẹ̀tì, gbèrú mi sọ mí bẹ lẹ́kùté ilé, tá a wá ló làbàtà bútù bàbò òkodò, wọn níta ló làbàtà bútù bàbò mi ìkó omi, ẹbí wọn lè rè lè kó lé o, èkó ládé o, èkó ládé tàǹgẹ̀rẹ̀ tí sáré jẹ́lẹ̀sẹ̀ méje lọ, òkú ọjọ́ bí ó ní o, táwa ló lẹ̀ lómi lè kó lé, ẹbí wọn lè rè pé ta ló làbàtà bútù bàbò mi kó omi, àfijú wọjà wọn rìn gbẹ̀ndẹ́kẹ́, ọ̀bùn wọjà wọn apàṣẹ ọ̀sẹ̀ wọn apàṣẹ ọ̀sẹ̀ ńlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ, òkú ọjọ́ bí ó ní o, ọdọọdún lóró gbogbo ọdọọdún lẹ́wà wà ní, ó ti sọdún èyí ó wù ní o, happy birthday to you o, Rotimi Salami tí sọjọ́ bí lónìí mo wá kí, kórí jẹ́ òpẹ́ o, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba, tán bá wá níta ló ń kọrin ewì sétí gbọ́ rẹ̀ mọ́ sọ pé o, òṣùpá akéwì lèmi jẹ́, àfijọ́ akéwì tí wọ́n ń wí, àfijọ́ akéwì tí wọ́n ń sọ o, òkú ọjọ́ bí ó ní o, ó mọ̀ ní fọ́ọ̀dún èyí sòpin lágbára Ọlọ́run ọba. Rotimi ọmọ Salami, Akíyọ̀